Sàámú alájọ bẹ́ẹ̀ ni. Bó bá wo ewúrẹ́ kó jí ire lóko ilé o, tó bá wa rẹ̀sà kó jí ire nísà rẹ̀ bọ́kọ̀ wa. Ọkọ ẹbí ti báwo gan? Kí ló ń sọ gan? Ọkọ mi. Ọkọ yín bíi ti báwo? Àbọ̀kọ tèmi. Ó dàbí pé ọ̀rẹ́ mi méjì ti dàrú. Láyé! Má sọ pé orí mi dàrú. Ó ti wá lẹ́wà gan. Ṣáà lè máa rúnra. Ẹ Sàámú wá fún ẹ̀pù ní sà. Màá fẹ́yàwó tó tó 200 ọlọ́run. Òrómọ dẹ̀mí láyé Solomoni ni. Kí ló ṣe? Mo ṣe white rice, mo ṣe ẹ̀fọ́ àti ẹ̀bà, mo wá ṣe fried rice pẹ̀lú. Èmi ló ṣe plaid rice fún. Ó ti gòkè gógóró, Olúwa ló mẹ́ta. Ó ti gòkè gógóró. Ẹ máa ra gbogbo ẹbí ẹ̀ pa. Mo lọ́wọ́ bọ̀ lọ́ọ̀gùn. Owó àtòògùn tó fún mi má gbà lọ́wọ́ mi. Ohun tó dẹ̀ fún mi tí mo fi ń ṣọkọ àwọn ọmọge má gbà lọ́wọ́ mi ọlọ́wọ́. Kẹ́ ẹ fi ayé bẹ̀ mí ń wò ní gbọ́. Orí ẹ̀ ò pé gbogbo oúnjẹ tó kúkú sè ọkọ ò jẹ́. Ẹ sọ ọ̀rẹ́ lọ sọ fún lójú tẹ̀wáyé ní wá ṣe. Kóró wẹ́lò, kóyìn má kùn.